Nemi gigala yewa. Nemi gigala yewa. Akaka gigala bojo. Nemi gigala yewa. Nemi gigala yewa. Nemi gigala yewa, giga gigala umbaja. Nemi gigala yewa, nemi gigala yewa, nemi gigala yewa, giga gigala umbaja. Nemi gigala yewa. Emi dupa la wale dami. What do Palo, mommy? What do Palo as the watch you had over Mamma who did you send? Along with Balo Boga, in your fair car, had you castle the enemy, couldn't you? Nibi Gigala, you are. Nibi Gigala, you are. Giga Gigala, Umbojo. Nibi Gigala, you are. I do a walk by Lady Olowo. I do a low by Lady you are. Odo goju onijo ti ko goju olowo lowo omo buari arun akake omo yesu fu omo abi ani modelu lare atewe atagba tin bene lu lare are ni won ba mi se emi mo ni akake mo lu layo atewe atagba tin ben lu layo gogo won yo mo mi sese ti omo de yo meye atewe atagba tin ba nbe le ite mi ni se eno mi agu eno yi daku aki ona baba sese ko ra baba dede agba to ka la kan gbaro oko lone ka e mo se pele mi obo lone e mo bo mmale kelebe ti o je nfun ma foju e yin ku ne tori one na wo mi si akaka ji tin be ni sa wa won ga akaji ologun tin ja tin be loja mu kokoko eno mi ko ma pa mi o eno mi ko ma pa mi igbaja igbaja ti ma go mi pa ko eno mi ko ma pa mi akaka eno mi ko ma pa mi o eno mi ko ma pa mi Waja, he waja, he kabo, he kabo, eno me, kama pa mi. Eno me, kama pa mi, oh, eno me, kama pa mi. Waja, he waja, he kabo, he kabo, eno me, kama pa mi. Akaji ba me kiso loke, kiso la baba taufika. Ama ma kuya gotin bedo ke siniga. Baba taufika ba me kiare mo amadi sule dogo. Are mo aga uluko ya laji. Eku na wole bolu di adupe po nwaju awon re mo mo salami baba lawo ba baba sunday so fara mi ojo baba faleye are mo ko ajara laduba eno mi ko ma pa mi o eno mi ko ma pa mi igbaja igbaja ki ma go ki pa ko eno mi ko ma pa mi ajo so alabi oki baba maria Alabi alapata le omi alabi tin be la ni ngo tin ko la wale Iya dogo tani gbade omo adugogo fogo jo tin be loke Senega Maliki yan da oko ba tuli laji mo si yan da baba Isha Iya dogo ba me ka won alaji raji ande omo dejo bi omo agun popo Ologo tin je tin be ni sa wa won ga Aku no ajo te pe wa lode te ni ka waju lojo ya o tai kan ye te pe mi pe ti wa ya se pele o baye ba fe mi ya se pele o I love it lare wa an la ba me ki me gida mi an la obo omo amoda du bayi an la obo to fun mi cement meji dilogun jo to ni ke waju cement omo fi tun le baba mi se ya se pele o Eba mi kagbere wole de tin be la re oko Adi ojo ade wole isi akadi omo meji ti o si to jade lai adi omo jo la nabi atakaji ojo ade wole omo ade wole omo ile siwo akaji ojo tin be la re oko tin rowo akaji omo fo ba mo dupe gbogbo gba ta ba jo pade nu jo won la la ni won na ni waju wa omo abe bi ago omo abe bi omo aye ara so mo gbogbo ara da bi ki oke mesu abu e ku de lele mo mo do Are mo jo to dele to si laimo e ja se pele o
Kiji mo homo mi ande ogbo omo ya bo homo abi te oni bi owewe ya gbe mo talorun omo sule homo mo ri alagbede oja o se ngo kiji kiji o ya kan fe o se ngo kiji kiji o be mo ku eje janu omi omo se ji olobe be ti e mo mi se be gbon kiji kiji o ni wa o ki oni mo ni akan gbe àwọn èèyàn pàtàkì ni wọ́n rán sí wà láàrin Abuja pé kí n wájú bẹ́ẹ̀ wọ́n rán sí mi láàrin Èkó pé kí n wájú mọ̀ ní àkàkẹ́ mọ̀ lọ́lẹ̀ jó lọ́sọ̀gbọ́ níwájú ẹgbẹ́ ìlẹ́rìn mọ̀ ní àkàkẹ́ orin bẹ́ẹ̀ kò sí fòyà. ṣé ń gbọ́ kìjì kìjì orin àkàkẹ́ o ṣé ń gbọ́ kìjì kìjì orin. Ẹgbẹ́ oníṣẹ́ ìta ní ṣáájú ẹgbẹ́ àwọn àkàdé tọmọ ìtọ́mọ àpọ́nlé àkàdé lágbà yìí ọmọ àbúrò kò lówó lọ́wọ́ ẹgbẹ́ àwọn àǹdé lálọ́mí ẹ̀dìdì àlọ́ ọláṣẹ́ wọ ìdè ni mo pè báwọn ọmọ rẹ̀ mú alápatà múdó àjàdí agan àròkò lówó aráalé tuntun àjàdí gbajú ọmọ àdí apá dákun bá mi kí àwọn àjàdí ọmọ franga ń yàtọ̀ olórí wa ẹran lò wọ́n máa jẹ mí àǹdé ju àǹdé ara wẹ́sù adéwọlé ọmọ onékèrè òdògbò mọ ẹlọ́nà ẹ̀zá àǹdí òjò tó ní bá pẹ́lẹ́ ìwọ̀n ò ní gbégún. ṣé ń gbọ́ kìjì kìjì orin àkànfẹ́ o ṣé ń gbọ́ kìjì kìjì orin. inú sọ alábí onígarí alábí ọ̀gán olùkọ́ ìyálájẹ́ bámi kí ọmọ adéárí ọ̀la ló lóru àlàmú ọmọ àjìgádà ọmọ olùṣubú dáàmù ló ń kọ́ sí dáadáa lọ́wọ́ àjàgbé ọ̀gọ́ àjàgbé mọ́ abẹ́lò rẹ kọlù ọmọ aláàjì ọmọ àtàdá tì bẹ́ẹ̀ láàrin ogun pàmì káwọn jọmọ rẹ aláwọ̀ gan ń kọ́ sí dáadáa lọ́wọ́ abúdú aláwọ̀ onígarí aláwọ̀ gan olùkọ́ ìyálájì aláwọ̀ ọmọ ọmọ gídádò. mo ní kébé tí dòde ẹyọ mọ wá àtòrí àti ìlú ẹyọ mọ wá. jamiu àkàdé ń kọ́ sí dáadáa lọ́wọ́ jamiu àkàdé mọ yàrá olólùgbé ìjà ọmọ aláàjì ọmọ àdòwò ara àjòkólu àdìsọ́sẹ́ ọmọ àfojẹ́ ń bọ́lá àdìsá lágbà yí ọmọ sùlọ̀ jẹ́ mọ́ bínú àdìsá ọmọ aláàjì ọmọ àwọlùbá àdìsá àbáramọ́ ẹ̀bá mi kí gárí ọmọ náà fi akátá àkàwọn alápatà tí ń sógun ẹran òjẹ́ wọn ọmọ ọlẹ́lẹ́wẹ́ tí ń jẹ́ ẹwọ́ tí ń jẹ́ òjẹ́ wọn lè gbọ́n lọ́wọ́ ẹran àkàwọn ọ̀gàn àkàwọn ọmọ tábà tí ò légún ní ọmọ àgbà mọ ngbọ mọ ngbọ bí ṣe ń yọmọ adéwọlé àkàjì balẹ̀ ṣàngó bí irọ́ àrò òkú erin ọlọ́ọ̀gùn tí ń yàtọ̀ nínú malẹ̀ sí lọ́yìn àkàjì ẹlẹ́gbẹ̀jì ògùn ọmọ àtọ́kí ọjọ́ ta fàárọ̀ bí lọ́dẹ́túndé ọ̀rẹ́ àwọn ọba aládé ọba àdí ọpẹ ọmọ àjíkẹ́ òdí ẹlẹ́wà tí ò sí ní kángilé àjọ sọmẹ múdù ọmọ kàkà kí ọmọ àgbẹ̀ ọmọ àbọ̀ ọ̀sà. àǹdé òjò ọmọ adéwọlé adéwọlé ọmọ onékèrè àǹdé olóògbé ládẹta má ní àǹdé ọmọ ṣàwọ àwọn gan àṣọmọ olóògbé ládẹta ni adéwọlé ọmọ akókèbí ẹni òkèzè gbọngbọnsọ mẹkú ọmọ ilẹ̀ àfa kan wíní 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 lé lọ́wọ́ wọn ní ọtọ́dá kan máa ń fọ tàdá kí mu bọ́ ọ bá dé mọ́ṣáláṣí ọlọ́run gbọ́ àrùn rẹ ju tọ́ máa ń lọ bọ́ ọ bá dé mọ́ṣáláṣí ọlọ́run gbọ́ àrùn rẹ ju tọ́ máa ń lọ àǹdé ọkọ̀ mọ́ríà àǹdé bàbá péjú àǹdé bàbá ọ̀làtúnjì àǹdé tí mo fẹ́ràn tọ́fẹ́ràn mi àǹdé òjò láàárọ̀ òde ògbólúkẹ́. àwájí àbórin ni èyí àkàkẹ́ adélèké lórí àwa yọmọ jẹ́. bébí ń bá ń pa ní àdáná alẹ́ òǹgbẹ́ ń bá ń gbẹ ní agbẹ́kẹ́ńdú arúgbó ọ̀rọ̀ tí ń bá ń dun nìyẹn wá lọ́rọ̀ ẹni lọ àmọ́ṣá ọmọ àṣìbí ilé ẹlẹ́kẹ́dé ọlọ́kẹ́dé ọmọ ọlọ́wọ́ àmọ́ṣá ọmọ ṣàlámọ́tú níbo ń àkọ́ sí ọmọ gídádùn pàmì kí ọmọ adégbàpọ̀rẹ́ ọmọ olúpo àwọ̀dá aráàjà sí ọmọ aríwájú ọmọ àjílẹ̀ mágájí ẹ̀bá aládẹ́yẹ pàmì kámọ́ ògùn àbọ̀wọ́ ọmọ yín pàrọ̀ ọmọ kúbọ̀ lájẹ́ àmúbàbọ̀ alára pé ìkúbọ̀ lájẹ́ pàbẹ̀ lẹ́sìn àmú ọmọ jímọ̀ gbìrà. àwájí àbórin ni àkàkẹ́ adélèké lórí àwa yọmọ jẹ́. alábí ìgò alábí ọmọ adébáyọ mẹ́ẹ̀bìtì ọmọ ẹ̀bìtì márẹ́rù ní bàbá adélé razaki alábí ọmọ àbúrò ọgbà nìkẹ́ àkàdé òjò ń kọ́ sí dáadáa lọ́wọ́.
adewale omi lesiwo oba lowo akade mo wo mo gogo akade ojo to ni baba tele ti o wa ni mo ara ajida je mo dunpe akani edu baba si akati oran komo gogo aran lokan aran seji aran kukola e mama e ku aran fera ku o e ku dele omo nuru ti o si loloko sakaye de to lo sajo ti o de mo olorun oba mi gborun ko wa ki agori ni Razaki adi o to dene ti o si laimu Razaki adi o to lo sajo ti o demu ase tori bobirin lo ja ti o ba nidi ene fi dagbere foko ande ji lo ko dagba kankan fun wa salu lohun e ku de le omo nuru ti o si loloko ado odago ande ji lo odago e ga to ba je ni pese owa ro o me ti an bi ti an so lasun le nkanju e mo pe adeleke lokunrin leri gbogbo wa eyan meji ni gbenu oke bi nba nsoro mo wi fun o mo wi fun o mo wi fun wa tele ogba ni ama be ba fe gba ni tulasi ajo ngba do awa ni okunrin ko mo se me si sobirin ajo ngba do awa ni abi abo ahin ta olupo ya laje anke omo sadiku ni mele omo agbada mo si omo kadi omo oyeye Yabu ankata lojo fun lasin leke oku na o mi ajo so si di agboke bu ebun to sumo luwa ajike agan ajike agan ajike omo ta pa fa mo selu si di ajike omo le mo mo ogun bo ore omo adari ola lo loru abike omo modu omo du oju olorun lo wo omo e odele eni kan o le be eni olorun ba ti ko abi ki agbe alapata laarin musi abi ki agbe omo modu omo du rowoju ane ki ogun ma gbo meji dan lo ane ki aran lagbede yanbo ane ki omo tewo mi bololoko tintin aku no ajo te pe mi la lore te ne ki waju ane ka to se mi la lejo to bo sonu ne waju ana fi are bo omo yesufu ta nkan mo ke ka ko modu omo se ya leji ai vade dani won o e won ba lomo kunrin da mu are mo agbo omo ko la di ala de onu san wo to ku eni kan o le be eni olorun ba ti ko eni kan o le be are mo agbo ai vade are mo omo ajila lo so mo fu wa ra bi ki oke mi su agbo omo ba lo wo omo ma so lu to ku ninu awo ai vade are mo omo salamatu ne ku di mo pa me ki omo agbangidi omo yen kunjo apa bi olu omo buhari leruda ilu omo buhari leruda ajo so alabi ese omo afaje bu omo alu le roki sumela alabi omo bankaran alabi to ti ma ka de to gba fun alabi na general si amano laarin gogo won eni kan o le be eni olorun ba ti ko eni kan o le be alabi ese alabi omo bankaran orin hun lo bi mo lati megida mi ni ade odi mo ya lowo logun egun odagba ti n boju wole omo isa ni n tope mobolaji ole kele omo ayawo zalaro baye awon tin fere sanu ojo pe iyan da oko ami na oko rafa kene ko ni se oko ni se mi ole oni ko le yi oko ni ko le mi lo ole n meje yi tata re jade iyan da omo isa tu laro baye eni kan o le be ala eze ala baba ka o oko awole ala gbede oko awole ogun oko mo re mo lopon amo di aro omo so niyan omo so pan le omo kata ebu eni lu ni ko ile eni ala ba se di di oje di di omu eni ala ba se kin lo fe je me gida mi da ko ma ngba ma ngba ma ngba ma ngba bi se bandele bandele ni gaga ya da omo yesufu omo kan alagbe abase liya omo ayo kogo to dene ti o si laye mu eni kan o le be eni olorun ba ti ko eni kan o le be gaza eyi ta wi ohun nanu orun wa ri loju ojo orun ku loju eni ti o kuri a ku a ku ha ne ku igi aro igi aso oju aro ile ameji gidi egbon akolade
one gagan and de ji omo sawa wonga mo ba lare wa ne won le mi omo omo aladi afi omo aladi olojo si to jade lai wasu ajawo nko se dada lowo ajawa ro ala ro amoda ro omo amoda omo yesufu to ba gbaja yesufu laarin oloru wasu ajawo lu omo alagbe omo amo se kun le va tope adigun agan adegun agan adegun omo tagba ti o legun le adegun omo tagba omo odo oya isi aka ide nko se dada lowo andi oni omo akake odi ma mo wo ma gogo ase gogo omo to ba jo baba lo se ri ya ibe lo lo kun mi ibe lo lo kun mi atoyin asilu ibe lo lo kun mi o abeji egbo to je baba re tori bi mi omo alasiri ma buari aro orisa oku aro orisa oku aro orisa oku aro orisa oku aro awa la mo zo ku aro ti feri ole la pata omo amale egbo ma buari aro ya bi nlolu omo aku fe mo je omo ajile egbo omo asalawo omo anu olojo omo ayo ka oko ti mo ka kun ole wewo anki ogbo anki ogbo omo amodo ogbo inalu lohun ara we da ko de mo omo asalawo omo ajagbo tolo le sun ni dogo omo ama ki ogbo ma buari aro omo awale ogbo ti be lana jina jina sa salama tu lohun ara we le ko de mo ibe lo lo kun mi ibe lo lo kun mi atoyin asilu ibe lo lo kun mi o akake ade akake omo ade lakun lohun omo alabi omo ade lakun ti o si to jade laye akedu omo ari de gbaju akedu anke omo akedu omo ari de gbaju anke omo abiola omo asoledu omo aji sunday ode yan omo alabi yan omo asola yan ode yan ode oni balu tin jobi omo alaji omo amolu oko adija amape agan aisa tu amo pe tin be loke se nle ni elegbe le ni gbogbo won ati ka faya yo ka oni balu tin jobi ewe memundu lohun ari baba nko demu ibe lo lo kun mi ibe lo lo kun mi atoyin asilu ibe lo lo kun mi omo memundu omo ajawo alapata ti o si to jade laye omo bandele oni gbagbo omo yan daunlu baba ka faya akedu omo ade gbaju omo asi awon dagi logba sogun atanke ogan olupo yalaje omo limata omo adon netin be laarin oko tin jobi ewe omo abere meto na kesan okadi okanya ade emi pakulo pada na goda naju omo omo pe omo salawu lalaja gbogbere de mo gbelu mi de o ese ore ton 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 ilu ton ton ese be mi omo lewi elegbe mi awe o awa owi be mi o lewe o elegbe mi awi awa owi Ikuyada, adika ikuyada.
iku toko kami ye wan dia gute arika iku yo mama kwaro tu ye beso ere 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 la wase ene ko mo podo ja ere o Opo gbadu gbaja olorin lo kopa ninu e tolu alaja madina tari ke ko mo la fe mama nkwara awon bi mu kai la se wala alaja age gbogbo won lo patura peta ninu e famous lawyer famous lo direct e famous lo gbe jade lo ta ile je famous music and films one in amadri kayama road idi apa ilorin pele kwara tani bo 0062624193 o tun wa lodo elubari conventions adoju ko central mosque ilori ko fi mo golden punch music la la bae ko ati ka green bi gbogbo ori alaja madina tari ke ko mo la fe mama nkwara o ga mi la kole